Mímọ́ Ọlọ́run ọba mi àlà funfun gbòò, Akínọlá Ọlámídé, mo tún dé lónìí gẹ́gẹ́ bí ìṣe mi ọba tí ń jẹ́ Abíóyè. Òwe Yorùbá wo la tún fẹ́ gbé yẹ̀wò lónìí torí pé tí a bá ti dé ẹ ti mọ̀ wípé a tún ti dé tòwetòwe náà ni. Òwe tá ò gbé yẹ̀wò ní òwe Yorùbá kan tó sọ wípé bá nùdí ìdí là ń yín, èèyàn tí yóò létí rò yóò tẹ pẹpẹ ẹnu. Bá nùdí ìdí là ń yín, èèyàn tí yóò létí rò yóò tẹ pẹpẹ ẹnu. Tí a bá wo òwe yìí, a rí wípé òwe tí Yorùbá fi ń ṣe àlàyé fún ènìyàn nígbà tí èèyàn bá fẹ́ gbé irú ìgbésẹ̀ kan láti sọ fún irú ẹni bẹ́ẹ̀ wípé àwọn ìpalẹ̀mọ́ tàbí irúfẹ́ ìpalẹ̀mọ́ tó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ tó yẹ kí ó ṣe nìyí. Tí Yorùbá bọ̀ nínú òwe wọn kan, wọ́n ní bàbá bọ̀gún ajá là á wá, bàbá bọ̀gún ajá là á wá. Lédè míì wọ́n tún sọ wípé èèyàn tí yóò ṣòwò àlè dandan ni ó gbọdọ̀ lówó ẹní. Èèyàn tí yóò ṣòwò àlè ó di dandan kó ní owó ẹní. Nítorí pé kí ni ohun tí à ń sọ nípa àlè yíyàn náà ni wípé a ti mọ ìṣesí wọn tàbí ohun tí ó pè fún. Àwọn á ní pé tá bá nùdí ìdí là ń yín, èèyàn tí yóò létí rò yóò tẹ pẹpẹ ẹnu. Wọ́n ṣẹ̀dá òwe yìí nípasẹ̀ àkíyèsí. Ṣé a rántí wípé a ti sọ wípé oríṣiríṣi ọ̀nà ni Yorùbá ń gbà láti ṣẹ̀dá òwe wọn. Wọ́n á máa ṣẹ̀dá òwe wọn nípa àkíyèsí. Wọ́n á ṣẹ̀dá òwe nípasẹ̀ ìhùwàsí ẹranko, ìṣesí tàbí ìhùwàsí ẹranko. Bákan náà, Yorùbá ń ṣẹ̀dá òwe láti ara ewéko. Bákan náà, Yorùbá ní ìsọ̀rí òwe kan tí ó ṣe pàtàkì tí wọ́n pè ní ìtàndòwe. Ṣùgbọ́n èyí tí à ń gbé yẹ̀wò lónìí ni a sọ wípé a ṣẹ̀dá rẹ̀ láti pasẹ̀ àkíyèsí. Yorùbá ní tá bá nùdí ìdí là ń yín, tá bá fẹ́ téèyàn ó bá létí rò yóò tẹ pẹpẹ ẹnu. Ó ṣeé ṣe kí àwa èwe ìwòyí kí a má ní òye tó nípa ohun tí à ń pè ní tìróò ẹnu mi àgò. Ó ṣeé ṣe kí èwe ìwòyí kí wọ́n má ní òye nípa ohun tí à ń pè ní tìróò lílé. Ṣùgbọ́n àwọn àgbààgbà tí ó wà níkàlẹ̀ àbí tí wọ́n ń gbọ́ mi àbí èyí tí wọ́n ń wò mí yóò ti yé wọn dáadáa. Nígbà tí èèyàn bá fẹ́ létí rò, fún àwa tá jẹ́ èwe kó lè bá yé wa dáadáa. Tá bá fẹ́ létí rò ni ohun dúdú tí wọ́n máa ń lé síbi ojú báyìí, ara àṣà oge ṣíṣe ni ní ayé àtijọ́. Nígbà tí wọ́n bá wá mú tìróò tí wọ́n bá fẹ́ lé sí ojú, a rí pé dandan èèyàn á gbójú báyìí, á tẹ ẹnu rẹ̀ kí tìróò yẹn kí ó lè bá wọ ojú irú ẹni bẹ́ẹ̀. Yorùbá ní tá bá létí rò, èèyàn ó tẹ pẹpẹ ẹnu. Ìyẹn ni wípé gẹ́gẹ́ bí àpẹẹrẹ èèyàn tó fẹ́ dáko tó ní lọ́kàn láti ṣiṣẹ́ àgbẹ̀, ohun méjì ló ṣe pàtàkì fún un láti ní. Fún un náà ni ọkọ́ àti àdá. Bákan náà, tá bá rí ẹni tí ó jẹ́ pé ìwé ló fẹ́ kà tàbí pé ìwé ni ó rí gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀, ohun tó ṣe pàtàkì fún un ni láti ní ìwé àti gègé ìkọ̀wé èyí tí à ń pè ní báírò. Nítorí náà, a máa ń lo òwe yìí nígbà tí ènìyàn bá fẹ́ ṣe ohun kankan tí ó wá jẹ́ pé àwọn ó kọ̀ láti ṣe àwákalẹ̀ àwọn ohun èlò irúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀. Wọ́n á sọ fún yín pé bá létí rò, èèyàn ó tẹ pẹpẹ ẹnu. Tàbí kí wọ́n pa délẹ̀délẹ̀ fún yín pé bá nùdí ìdí là ń yín, bí èèyàn ó bá létí rò yóò tẹ pẹpẹ ẹnu. Títí ìgbà míì tá ó tún máa pàdé. Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní ń jẹ́ Abíóyè.